láyé oṣù gbóyí nìkan lẹ́kùn tí mo ní. Wọ́n ní sọ́pọ̀ wọn pé Ìbàdàn nílé àwa o. Mo máa dédé yanṣẹ́ ẹ̀ka kọrin o. Èmi ò máa dédé yanṣẹ́ ẹ̀ka pariwo. Mo máa dédé yanṣẹ́ ẹ̀ka kọrin o. Láyé oṣù gbóyí nìkan lẹ́kùn tí mo ní. Wọ́n ní sọ́pọ̀ wọn. Ìbàdàn nílé àwa o. Táyé dúpọ̀ nìkan kọ́lẹ̀ o sí mọ́. Ìbájá bínú. Àkọlé kíkọ́ nìkan kọ́lẹ̀ o sí mọ́. Ìbá kò já. Já. Kọ́kọ́lẹ́ o sí mọ́. Ìbá kò já. Já. Àìmọye èèyàn tó dákẹ́ jẹ́jẹ́ ń bí. Dákẹ́ jẹ́jẹ́ sínú wọn lè ju tèṣúná. Àìmọye èèyàn tó dákẹ́ jẹ́jẹ́ sẹ́. Dákẹ́ jẹ́jẹ́ sínú wọn lè ju tèṣúná. Táyé bẹni wọn ló dé ìyàgò. Àwọn fún ẹ ló jẹ wọn sì tún fòkun yàgbẹ́ ní ẹ̀sìn o. Ọlọ́run là mí lọ́wọ́ àfojúfẹ́ni tó jẹ́ ìfọkàn ló sì sí i o. Ọlọ́run là mí lọ́wọ́ àfojúfẹ́ni tó jẹ́ ìfọkàn ló sì sí i o. Alubarika, unejawako, alubarika.
alubarika igongon ni currency alubarika igongon ni tayelo oluwa lo fun mi ko le se fowo lasun ra alubarika oni eja wa kon gbogbo se ta ba se omo currency alubarika igongon ni eja wa kon pe okan sise bi ago ti o ba si me o tun ba te ni bayi alubarika oni eja wa kon alubarika igongon ni tayelo oluwa lo fun mi ko le se fowo lasun ra Oko sise bi ago ti o ba si me o tun ba te ni. Ẹgbẹ́ mi abẹ́ ọ̀rọ̀ ni wọ́n ṣe dùn ní o. Yorùbá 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 Fo palori oluwa lojo kiri currency oluwa lojo kiri currency oluwa lojo kiri currency oluwa lojo kiri oluwa lojo kiri uwasi oluwa lojo kiri omo oni kimo kio life mi lowo ale ti mo ni bi eforo Odamu, odemi na koma, ile ile wa, omo to la simbo, bamu to ni ebo, o gbelu magadi, o a mi se sori, ore ti yu si se. Ko sa la mi tele. Ba lo le ke so mo. A ti so di tutu omo se binu oko ensi. Oyo state awa yo. Atun wo slow motion bẹ. Ariru eyi ri o. Atun iru eyi ri currency. VAR ló ti wà bẹ. Ẹ ṣe o gómìnà wa ẹ ṣe wọn ni. Ṣe yọ ọmọ báńkì ilé ẹ ṣe púpọ̀. Inú gbogbo wa ń dùn lọ́yẹ̀ o. Lórí Adámásígbà yìí. Ọgbà Lékún Sálámì ẹ wá sọ́bí tuntun sí ọmọ ọ̀ṣẹ́ bínú tó jẹ́ pé bìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyá Adébísí ẹ tó bá ti wá bí o tẹ́lẹ̀ ńlá bí ọdún kan sẹ́yìn kọ́rẹ́nsì èmi máa ń gbà tẹ́kù ní mi o mo mọ bó ṣe wà ṣe o Débísí. Báyọ̀ lè kéṣọ́ ládàá. Àwọn fásitì wa nìyẹn. Lọ́yọ̀ state ọmọ Gbàjà a ti ṣe mí o Kánò bá ṣe jẹ́ ní ẹ má bàbí jẹ o. Wọ́n lè kẹ́sọ̀ wọn bẹ̀. Ìsìn ló wọ́n máa lọ tò sẹ́yìn àdáńsì. Wọ́n lè fagbọ́ wọn bẹ̀. Ọ̀ṣẹ́fún ẹ̀yìn Kánò ọ̀ṣẹ́fún ẹ̀wọ̀. Wọ́n lè yàgbẹ́ lẹ́yìn náà. Má lọ yàgbẹ́ sí kọ́rọ̀ o. Kò sí ìdarí jì fọmọ tó fọwọ́ gbé. A máa ti ẹ mọ́ nípa àárín tí ẹ mọ́ lè. Kò sí ìdarí jì fọmọ tó fọwọ́ gbé bọ́ọ̀lù ojú pọ́ sẹ́ńtì. Ọ̀gbẹ́ni Kánò kọ́tọ́ sọ fún wa bí ni pé ẹ wá máa wo bọ́ọ̀lù ó ṣáà ń tíráàbù. Ó kọjá bẹ́ẹ̀. Ṣé bá ti mú ẹ tíráàbù ó ṣáà dìbò ẹyin ikú ẹ ṣorí. Ó ṣe pé tó ti máa lọ tún ẹsẹ̀ ẹ̀yin kíní tó máa lọ tọ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn bí o. Ayé ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Kò sí ìdarí jì bá. Má ló kún wọn sọ fún ẹ tó bá mú ẹlẹ̀mí ni dá sí o. Kò sí ìdarí jì tó bá bí ní pé bóyá ìtọ̀ ń pẹ̀ tó lọ sí kọ́lẹ̀ tó bá lọ tọ̀ síbì kan òun lọ yàtọ̀ kúlẹ̀ yàtọ̀ kúlẹ̀ wọ́n tẹ́ni mú ẹ lágbèjì ọ̀yọ́ ló ń lọ ọ̀yọ́ ló wà. Kò sáyè lọ́yọ̀. Ayé wà lọ́yọ̀ o. Wọ́n máa láì gbọ́ràn. Kò sáyè fáwọn à ń bẹ̀ bẹ̀tẹ̀ ayé wà ń bẹ̀ tó bá bẹ̀ mọ́. Wọ́n máa láì fídì tí wa rẹ̀. Adámasì gba ti wa rẹ̀. Fídì tí. 2018 ó yàtọ̀ sí 2021. Gbogbo nǹkan ti change. 2010 ó yàtọ̀ sí. Ìlú Ọ̀yọ́ ti change. Àwọn aláṣẹ léyìí o, má lọ tọ̀ sẹ́yìn àgbo. Fídì tí wa rẹ̀. Ẹ̀yọ́mọ́ ní fún ẹ̀yọ́mọ́ eléré.
Thank you.
I'm feeling it.
Yes, I'm a
inu mi dugo pe governor tin campaign fun o se bebe so that I'm very happy. Kini wa ni imoran yin fun awon ololufe gomina imoran mi na fun awon ololufe gomina pe e ma je kan fowo ra yin to ba dasi ko dibo e dibo fun se imakide ko tun le se bebe ju bayi lo e seun.